Ishaya. To dani tori pe ko se n to fi ajalu omi ko to n fi ajalu nkan ti o da awa o si fe lonara ko ye pe won so fun wa gan la wa gan tin se ta n ba wo yan soro ni gberi ko pe won ogboro dale soju agbara o tori pe e kan buruku won ogboro n gbe yan lo adupe lowo won gan ti wa ba wa so loni te pe ise ta won na tin se ni won tun din ise ti anaku tori pe ise awa ta je loba loba ati baale baale lele ni tin be nle gbogbo tin be lonara fe ki onara o da ni paapa to je pe ijoba abile gomina ni awon ju ti a fun awon around ara na ni pe oju la la kan fi sori ijoba papo ti so fun wa ni isin pe awon ojo ti o ro yo lagbara nkan ma sele o na la so fun pe ki won ma dale si oju agbara ki onikaluku ton ba si ti ri nkan kan ti o fe se ki won tete je ki ile ise wa gbo abi ile ise olopa ki won si moju to papa o tun ju ekun mi lo eto abo na ki awon odo ki won ba ti ri nkan ki won je ki awon agbofin ro mo ki won si je ki ile ise wa tete gbo awa no le tete so fun won nkan ba nse lo a le tete wa sibi ni akoko a ko dupe lowo gomina ipinle oyo onimero engineer seyi abiodun makinde fun gbogbo igbese ati ogbon ti an fi tuko ipinle oyo yi e ri ipade wa important gan nitori pe ti a ba nla awon eyan wa loye ni awon ojuse to ye ki mo se ke se pe gbati wahala bi ipenija ba de lato wa ma pariwo ijoba pe ki ijoba o gba wa opo mo nto ito to ye ki won o se tabi kini ta ti le pipi ara wa le ki sele o to sele iru re lo biru pade oni ti awon nema ati awon sema lawyer state. Ishaya.